Numeri orí kẹrìndínlógójì láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kẹtàlá. Àwọn bàbá àgbà ti ìdílé àwọn ọmọ Gileadi ọmọ Makiri ọmọ Menase ti ìdílé àwọn ọmọ Jósẹ́fù súnmọ́ tòsí, wọ́n sì sọ níwájú Mósè àti níwájú àwọn olórí àwọn bàbá àgbà àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n sì wí pé, Olúwa ti pàṣẹ fún olúwa mi láti fi kèké pín ilẹ̀ náà fún àwọn ọmọ Ísírẹ́lì ní ìní. A sì fi àṣẹ fún olúwa mi láti ọ̀dọ̀ Olúwa wá láti fi ilẹ̀ ìní Selofehadi arákùnrin wa fún àwọn ọmọ rẹ̀ obìnrin. Bí a bá sì gbé wọn níyàwó fún ẹnìkan nínú àwọn ọmọkùnrin ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì mìíràn, nígbà náà ni a ó gba ilẹ̀ ìní wọn kúrò nínú ilẹ̀ ìní àwọn bàbá wa, a ó sì fi kún ilẹ̀ ìní ẹ̀yà tí a gbé wọn sí, bẹ́ẹ̀ ni a ó sì gbà á kúrò nínú ìpín ilẹ̀ ìní tiwa. Àti nígbà tí ọdún Júbélì àwọn ọmọ Ísírẹ́lì bá dé, nígbà náà ni a ó fi ilẹ̀ ìní wọn kún ilẹ̀ ìní ẹ̀yà tí a gbé wọn sí, bẹ́ẹ̀ ni a ó sì gba ilẹ̀ ìní wọn kúrò nínú ilẹ̀ ìní ẹ̀yà àwọn bàbá wa. Mósè sì pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa pé ẹ̀yà àwọn ọmọ Jósẹ́fù fọ rere. Èyí ni ohun tí Olúwa pa láṣẹ nípa ti àwọn ọmọbìnrin Selofehadi wípé kí wọn kí ó ṣe aya ẹni tí ó wù wọ́n, kìkì pé nínú ìdílé ẹ̀yà bàbá wọn ni kí wọn kí ó gbéyàwó sí. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ìní àwọn ọmọ Ísírẹ́lì kì yóò yí láti ẹ̀yà dé ẹ̀yà, nítorí kí olúkúlùkù àwọn ọmọ Ísírẹ́lì kí ó lè faramọ́ ilẹ̀ ìní ẹ̀yà àwọn bàbá rẹ̀. Àti gbogbo àwọn ọmọbìnrin tí ó ní ilẹ̀ ìní nínú ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì kí ó ṣe aya fún ọ̀kan nínú ìdílé ẹ̀yà bàbá rẹ̀, kí olúkúlùkù àwọn ọmọ Ísírẹ́lì kí ó lè máa jogún ilẹ̀ ìní àwọn bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ilẹ̀ ìní kí ó má ṣe yí láti ẹ̀yà kan lọ sí ẹ̀yà kejì, ṣùgbọ́n kí olúkúlùkù ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì kí ó faramọ́ ilẹ̀ ìní tirẹ̀. Bí Olúwa ti pàṣẹ fún Mósè, bẹ́ẹ̀ ni àwọn ọmọbìnrin Selofehadi ṣe, nítorí pé a gbé Mala, Tisa àti Gogla àti Milka àti Noa àwọn ọmọbìnrin Selofehadi níyàwó fún àwọn ọmọ arákùnrin bàbá wọn. A sì gbé wọn níyàwó sínú ìdílé àwọn ọmọ Menase ọmọ Jósẹ́fù, ilẹ̀ ìní wọn sì dúró nínú ẹ̀yà ìdílé bàbá wọn. Wọ̀nyí ni àṣẹ àti ìdájọ́ tí Olúwa pa láṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì láti ọwọ́ Mósè ní pẹ̀tẹ́lẹ̀ Moabu lẹ́bàá Jọ́dánì létí Jẹ́ríkò.